Adéwùmí májò máyọ̀ máa yan. Adéwùmí májò máyọ̀ máa yan. Òní lọ́jọ́ ìbí rẹ̀. Àbíkẹ́ májò máyọ̀ máa yan. Adéwùmí o. Àbíkẹ́ Adé òní ní ìsọjọ́ bí rẹ̀ kórìjọ́ òpẹ́ láyé ibi wẹ́sẹ̀wẹ́sẹ̀ làbẹ́wé àjò ibi làgbàlagbà lábẹ́jà lálẹ́ odò àtòjọ́ àti ẹ̀rùn a ò ní bí òkú láìrí o àkàràmọ̀gbò ìpọ̀dún jẹ́ láìmọ́wú oṣù bá ti yí kò jíṣẹ́ lọ́dún lé o Àbíkẹ́ Adé ọdún ayọ̀ rẹ̀ ló lé o wà á lékún lọ́lá wà á lékún sílé gbogbo àìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àìsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rò ní ìsàwọ̀ àsọ̀rọ̀mọ́rò Olódùmarè oníjó fọdún èyí ṣàṣe mọ́ ọmọ bábìrì o gbéra lẹ̀ òdìdé wọ́n mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu mi ogun lọ́mọ òtúndé ọmọ àtòrí mẹ́ràn jẹ yìí náà ni. èmi kọ́ ọmọ Táyọ̀ Yétúndé ló ní nkí ọ nígbè ìjẹgbẹ̀jọgbẹ̀dínlógún ó ní nkí ọ kú orí káàdó ìyá ní ọlọ́ ọmọ Adékúnlé jẹ́rè ilé àwọn bàbá tó bí ọlọ́mọ nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àjẹgbí yóò mẹ́yọ̀ǹda kára wọn máa fi kára ń sóògùn Ìbàdàn òjìgbé ọmọ kóró ṣèwìn bọ̀ Ìbàdàn tí mẹ́rú ẹ̀yìn ẹrú ni mẹ́rú ọmọ abẹ́rú mọ́ ẹlẹ́rú lójú ogun ńlẹ́ ọmọ àgbẹ̀ sásásá o ẹ̀bí ti sásásá níbi olè gbẹ́jàre olóhùn ọgbọ́n ló yìnyín nínú po tẹ́ẹ̀fì jọ́mọ̀ olè tíjàre olóhùn ọmọ ajẹ́sí kó wọn nílé onílé ẹ̀sìn rogun jó mímọ̀ pẹ̀lẹ́ àwọn bàbá rẹ̀ ọmọ arógun tọ́lá ẹ̀yìn wọn lẹ́jọ́ jagun lúwàrún ẹbí dàbọ́lẹ̀ jagun jayé ọ̀pẹ́ jayé lọ́lẹ̀ ròyìn ogun ògún mọ́lá o olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun abátàríkẹ̀ lójú ọ̀nà dánágbó dáná jù ó bùrìbùrì ó dánágbó ó bùrìbùrì ó dáná jù àkòyé ara àgbẹ̀tì ọmọ bàbá fún bàbá ọmọ agbọ́dá sógun tí ó ní sá o ọmọ agbọ́yàyà tí ó ní yà igbó sùúrù òkè gúlútú igbó sùúrù bàbá yín fi bológun lójúlójú ogun ológun ò ní parẹ́ àsábàrí ò ní kọjá bó bá dijọ́ ọjà ẹja ránṣẹ́ pàṣàbàrí bó bá dijọ́ ogun ẹja ránṣẹ́ pé bàbá tó fi ọlọ́mọ. ọmọ arógun lẹ́tẹ́ látò sàárẹ̀ arágẹ̀dẹ̀gúdù ọmọ gbẹ̀wúrẹ́ dúdú bó ogun. Ìbàdàn ìlú òjò ògbórí igi kúrẹ́ o. Níṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ níwọ̀jẹ̀ níwọ̀n ráyàn níṣẹ́ wọ́n ará alẹ́ níwọ̀n àrókò nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ òróró jẹ lójúmọ́ ọmọ gbádùn Ìbàdàn ìlú àjà yóò gidi olú o. ọmọ abínú fún wọn níwọ̀jẹ̀ àjà yóò gidi olú oníkànjà jípa òfò omi òṣùrù wẹ́dà ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè jà tán ikú ní olúwa rẹ̀ Àjàyí ó gidi olú oníkànga yípa òfò omi oṣù wẹ́dà ọmọ oníṣẹ́ ọba ti jẹ́ sí ọba ní líle líle ìbíkúlé ńkọ́ alágbàlá ẹ̀jáyà ẹ̀já ẹ̀yà Ògúndèjì ńkọ́ ọmọ àti pàpà lójú ogun ọ̀pẹ́ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá o bí ń bá lọ rí àwọn bàbá wọn gbogbo ẹ̀ ló kú lápẹẹrẹ. Àbíkẹ́ Adé mo lọ ti sọdún èyí o Olódùmarè oníjó fọdún èyí ṣàṣemọ ìsọlókúnlé ní jẹ́ ajígbàtì ìfà ọmọ Ògúndèjì òkúrò ọmọ àtòrí mẹ́ràn jẹ yìí náà ni. Adéwùmí
màjò máyọ̀ mọ́yán Adéwùmí màjò máyọ̀ mọ́yán òní lọ́jọ́ ìbí rẹ̀ Àbíkẹ́ màjò máyọ̀ mọ́yán.